ilé ayé le. Èmi a máa wí pé ilé ayé tá a wà yìí kì í ṣàwá lọ. Ilé ayé asán. Ilé ayé ìmúlẹ̀ mófo. Ògògó ọmọ kúlódò ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run alákejì lọ. Ikú pa abírí, abírí kú. Ikú pa abìrì, abìrì gbọ̀run lọ. Ògògó ọmọ kúlódò, ọmọ kú tí kú ò gbọdọ̀ pa. Kábíyèsí o. Ṣé pé kò sẹ́ni tí kú ò lè pa nílé ayé? Ṣé pé kò sẹ́ni tó kó bá bẹ́ ò ní dìgbòrò? Ẹ wá wò kú alágbára, ẹ wá wò kú akọni. Ògògó ọmọ kúlódò máa gbọ́run ṣọ̀hún. Máa gbọ́run ṣọ̀hún re. Èmi ò mọ̀ pé lẹ́yìn máa ń jẹ́ èèyàn. Àwọn àgbà wí. Ó ṣẹlẹ̀ sógògó ọmọ kúlódò mo tó wá gbà wípé ilé ayé ò jẹ́ nǹkan kan. Lẹ́ni tá a wò pé 20 ọdún, 30 ọdún, 40 ọdún lónìí gbọ́ngbọ́n ìlòkè. Ikú o. Kábíyèsí ọba tó dákú o. Ọba tó ní kíkú ó máa pa ní. Òótọ́ mo gbà pádì Ọlọ́run ni gbogbo wa ń ṣe. Ó lè kàn mí lónìí, ó lè kàn ọ́ lọ́la. Níbo ló bá lé ayé dé? Ìwọ tó sọ lé ayé dà wá ìlọ. Ó bá kọ́gbọ́n lára gé ọ̀pọ̀tọ́. Bó bá yí kàn ọ́ lónìí, níbo ló gbà gan? Àní mo dẹ̀ wèrò. Bẹ́rò ṣe lọ bìbà àfi bí omi níbi ayẹyẹ ètò ìkẹyìn fún nínú re Ògògó ọmọ kúlódò. Igi ńlá ya nínú igbó, erin ṣubú kò lè dìde. Mo wo gbe lójú Yínká Quadri. Mò ń wò pé ṣé pé akọni lè máa ṣoje. Akọgi Yínká Quadri ṣoje. Ẹ̀rù kú bà mí gba mo rójú bàbá. Mo wo Délé Odùlé àfi bíi pé bàbá bá fẹ́ ṣubú. Mo wá ń ṣe bíi káwọn èèyàn di bàbá mú. Ògògó ikú tó pa ẹ́ yóò dá àsìkò yìí kọ́. Àsìkò yìí kọ́ ló yẹ kí ikú ó ṣe bẹ́ẹ̀ mú ọ lọ. Gbogbo àwọn ìlérí tó o ti ṣe ń kọ́. Gbogbo ibi tó o ti sọ pé o fẹ́ dé ń kọ́. Òótọ́ gbajúgbajà òṣèré ni ẹ́ bàbá. Òótọ́ làwọn èèyàn dá ẹ mọ̀ tó pọ̀ nínú ayé. Alágbára ayé ẹ ṣe jẹ́jẹ́ o. Lògbàlògbà ẹ rọra ṣe. Ìgbà ń padà bọ̀ wá lóyàn. Bó o bá kú kí lóhun tán fẹ́ sọ nípa ẹ. Bẹ́mi náà bá ṣe bẹ́ẹ̀ tí mo gbọ̀run alákejì lọ. Ǹjẹ́ àwọn èèyàn yóò sọ ohun tó dáa nípa mi bí? Àwọn kan a máa ń pè mí lájànàkú pèdèpèdè. Bẹ́ẹ̀ bá tún pè mí lájànàkú akéwì, ojú ọ̀nà náà lẹ́ṣi wá. Akọ ẹmọ yín rètí ń ṣojú kòǹkò sọ́lọ́dẹ o. Àǹjọ̀nú èèyàn rètí ń gbólóhùn bí òfì. Kábíyèsí o. Ọba tó dákú mo bẹ̀rù rẹ o. Ọba tó ṣẹ̀dá ènìyàn tí ń mú wa lọ́ngbà tó bá wùn bí adìyẹ. Kábíyèsí mo ṣèbà rẹ o. Onílé káyàkáyó. Kábíyèsí ọba tó kọ́lé tìjàpá tó ṣe tiẹ̀ ń dẹ́kìnì. Ìbà rẹ ọba tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀. Àsìkò tó ń wọ̀n náà ló mú nínú re lọ. Ògògó máa gbọ́run ṣọ̀run re. Ilé ayé tó fi sílẹ̀ ò ní dàrú. Gbogbo mọ̀lẹ́bí, ẹbí, ará, àwọn eléré orí ìtàgé, gbogbo wa pátá là ń ṣe lédè tá à ń ṣèdárò lẹ́yìn rẹ o. Ikú pa abírí, abírí kú. Ikú pa abìrì, abìrì rọ̀run. Ògògó ọmọ kúlódò. Ọmọ kú tí ń pa ni ọmọ kú lómi. Lọ́jọ́ ọjọ́ sí tí bàbá yín ń toko ẹ̀gàn bọ̀. Mo ṣe bíbí tẹ́ ẹ dé, ibi omi sóńbé tẹ́ ẹ dé. Gbogbo ẹni tó mú ń bẹ̀ ló kú lọ gbọ́rangandan. Náà ṣe ń kí bàbá yín. Lọ́mọ kúlódò a ò kú lọ́mọdé mọ́. Ọmọ kúlódò a ò yàn kú. Ògògó máa gbọ́run ṣọ̀run re. Lágbára adániwáyé ọba. Ilé ayé tó fi sílẹ̀. Ilé ayé ọ̀hún ò ní bàjẹ́ o. Ló kọ gbogbo ẹgbẹ́ oní tíátà òṣèré ilẹ̀ Nàìjíríà. Èmi náà ń ṣe lédè lẹ́yìn rẹ o. Èmi náà ń ṣèdárò lẹ́yìn akọni tó ti sùn. Àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tán tún ti ṣẹ́rí padà. Kó tó dìpọ̀ wá kanrú ẹ Ògògó. Gbogbo yín bọ́n bá tún ń ṣeré orí ìtàgé lọ́run. Ẹ̀jọ̀ máa ṣe o. Tán bá tún ń ṣọ̀rẹ́ lọ́run. Ẹ̀túnjọ máa gbọ́run ṣọ̀hún. A lè pé ẹ má jọ̀kùn, bẹ́ẹ̀ a ò lè pé ẹ má jẹ kòló.
gbogbo wọn bá ṣá ti ń jẹ lájùlé ọ̀run ni ẹ máa jẹ. ilé o ọ̀run má kánjú o, gbogbo wa là ń bọ̀ o, àmọ́ jẹ́ àgbélé ṣiṣẹ́ tó pé, jẹ́ àgbélé ayé ṣiṣẹ́ tó dáa kó tó dìpò kánjú mú wa lọ. Ikú o, olówó ayé ẹ ṣe jẹ́jẹ́ o, bọ̀rọ̀ kínní àtọlọ́rọ̀ ẹ ṣe pẹ̀lẹ́, kò sẹ́ni tí ò ní kú o, kò sẹ́ni tó kó bá bá ẹ ò ní dìgbòrò. Ògògó ọ̀run re, omi sì ń dà lójú mi yẹ̀ ọ̀run o, ọ̀run re.